Ikisani tata mule. Olopadi bala la baga mi ala bienyo. Oh, just imagine we say boy, bolo tepe. You want me moshe, bolo. You want me Jonathan. Good love, bo kwe kwe mani naija. Paolo she fe mani, jo. Ekwe mani, la ye. Oh, just imagine ala bila baika. Bolo je wani lobi to, bolo ala ye. Imagine. You are going imagine. Just imagine. I'm sure you kalim rabahu. Wajibiluna wal habib muqarrabu. Yahya salati. خادمكم من مشربكم من مذهبكم لا وريت وإفادتكم دوام بسيد الجيلان يا هلا شماء الزيلوني ننصر محمد بعيوني Ashama'il Zeyluni Nazur Muhammad Bayoni Ya Rasafa Wali Irfani Ahla Diyari Sammani Ahla Al-Qaribi Sammani Siluni Mi Alil Jilani Mi Ahamada Sheikh Salati Ya Hamada, Sheikh Salati, Sakiyam Bizati, Lazazati, Sakiyam Bigayri, Anati, Ilahi Bisidil Jilani, Mi Ahamada, Sheikh Salati, Abuli Ilahi Fatayati, Muzinati, Muminati, Bil auli ya Hello, hello, hello. Fatayati, Muminati. Auli ya Rabbani, Ruha shama ili Afrika. Mahim to Gatile America Bishi Abi Razadim Vika Sada Haji Silro Rahmani Mazala Kolibi Labeika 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 Saadeika Tezulu Shawagili Biawaka Sada Haji Faris Meidani Yahya salati khadimukum mimma shirabikum na wiridiwa ifaidatikum Lawa ama bisidili jila ilaha illallah La ilaha illallah La ilaha illallah La ilaha illallah La ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alayhi wa sallam La ilaha illallah La ilaha illallah Muhammadur Safiyullah Taqiyullah Habibullah Safiyullah Taqiyullah La ilaha illallah La ilaha illallah
بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين صلاتي وتسليمي وأزكى تحياتي على المصطفى المختار خير البرية صلاتي وتسليمي بابا وأزكى تحياتي على المصطفى مغتاري خير البرياتي ربي إني قد علمت أهلا وسهلا بالذي قد كان مني من ذنوب ومعزن إن نفسي قررتني يا إلهي فاعف عني يا إلهي فاعف عني يا إلهي فاعف عني Come on.
sin inna na fo sin ara rati ni ya ilahi fawo anni abuka lahuma anni ayra shay'in atamanna wa ila la mutarida anni tabazani fi rajai agbara hun ko mi ma se hun ko to ba se pe olohun lo so da bo ti da yi era gbe ba ki bo se olohun ka pe allahu akbar allahu akbar allahu akbar a ma pe elesin mejeji ni me yin muslimi me yin kristiani na nbe won ba ni alilu ede iburu ni alilu ti je haleluya ede iburu ni tuma re ni halilulla ataalila ayyakumullah egbe ti tobi folohun ni ti tobi ni jebe allah ede kana to pa wa na mejeje po ni to ba ma pe olohun lo tobi lo da olofe mi se mi re ba nki bo se olohun na pe allahu akbar allahu akbar allahu akbar kabira ko le ye wa dada ati muslimi ati christian bede kan yi ti pa wa po pe ka gbe ti to bi folohun tawon ki bo se haleluya halilullah tahlila be na ni baba kan na lo bi wa Oh. Abraham ta masia nabi Ibrahim alayhi salatu wassalam ouna lobi Ismail te ima si Samuel Ismail ou lobi ma mejila ta ramado ma ne Muhammad jade mbe sallallahu alayhi wassalam gogo awa muslimi ta ba wa mbe kayo bande Muhammad ada sallallahu alayhi wassalam Abraham ina ou lobi Ezik Eziki ini nje Isahaka Isahaka wabi mameji obi Iso osibi Yakubu Yakubu ni nje Jacobu Yakubu bo mameji la o mameji la lo fomu gogo Israeli toni Allah tinje pe baba kana lo se gogo wale tinje Abraham to ba ma pe Olorun lojo ode ni Olorun lo fe mi si Olorun ma pe gbolohun kan na ni gbogbo wa wi e ja se allahu akbar kabira allahu akbar kabira ike olohun ala olohun ore aje nje to olohun masaba mu ba annabi wa muhammad sallallahu alaihi wasallam aki gbogbo eyan akorin ti akorin ti yin ogbagbe to olohun allah aki gbogbo eyin fohun fohun aki gbogbo eyin soro soro toro si so yin ogbagbe ton lehun yakumullah baba wa woye lo si bi pe tin jorin injo lohun so ni pe baba wonu alqur'ani bo ti tobi to
ti o kun kakala ye tal qurani o fenuka sal qurani fenuka olorin e wan da un pebe yin to ba dun ma gbogbo awa koni koni pal qurani o fun wa logbo oro ninu al qurani tin je suratu shuara ayakumullah edakun e tun ba ngbe ti to bi fun olorun allahu akbar allahu akbar kabir bismillah minash shaitani rajim bismillahir rahmanir rahim a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim washuara yattabi'una lagaun washuara yattabi'u mulgauna alam taro annahum fi kulli wadin yahimuna Allahu akbar wa annahum yaquluna ma la yafaluna illa alladhina amanu wa amilu salihat وذكروا الله كثيرا وانتصروا من بعد ما ظلموا وسيعلمون الذين ظلموا أي منقلب ينقلبون الله أكبر الله àwọn akọrin kan lákọrin tó dáa ó pa àwọn kan láwọn tí wọ́n máa kọ̀ kọ́ kúkọ. aṣọ ara ẹ̀wọ̀n yẹ tẹ́bi ohun mo lè dá ònà. àwọn tí wọ́n máa kọ̀ kọ́ kúkọ láyé ọlọ́ọ̀ni nǹkan mẹ́ta ni wọ́n á tẹ̀lé. ẹ̀yọ́ gun mọ́ wọn. kó ṣe pé gbogbo akọrin tí ọba fẹ́ máa kọ̀ kọ́ kúkọ láyé àti kó jìnnà sí mẹ́tẹ̀ẹ̀ta tọ́lọ́wọ́n ọba fi ròyìn wa. Ayakumullah. Akoko ni pe alegauna. Alegauna. Alo ni gberu gbarin ikoja ala. Ka ma mo Olorun ma. Iye tabi umuligauna. Baba raye kaka oye ma ya bi eni pe bakana la ma lo. Iye tabi umuligauna. Alo lawon akori bu igberu gbarin ni o ma le pa awon kaakiri. Iye tabi umuligauna alamu tara anahu fi kulli wadi yahimu. ìròyìn kejì tọ́lọ́run fi ròyìn gbogbo akọrin bú ni pé gbogbo ọ̀ràn bú láyé lẹ́ẹ̀bà akọrin bú ń bẹ̀. kagbóbìnrin olóbìnrin ẹ̀ẹ̀bà akọrin bú ń bẹ̀. alamu tẹ̀rọ. kásẹ̀ ń tí ò da ẹ̀ẹ̀bẹ̀rin akọrin bú ń bẹ̀. kábẹ́ẹ̀bù kéèbù ẹni tí ò sẹ ẹni tí ò roni. ká máa wá bù ń bù kú bù ń torí pẹ́nu wá dùn ju tiẹ̀ lọ ọlọ́run lákọrin bú nù ni. anáwó fi kulli wadi yahimuna wa annahum yaquluna ma la yafalu. ìròyìn kẹta tọ́lọ́run fi ròyìn gbogbo akọrin bú òun náà ni pé tí wọn ò ní í ṣe wọ́n máa sọ ọ́ ara tí wọn ò ní í dá wọ́n máa sọ ọ́ mo lè sọ lẹ́dọ́kẹ́ mo lè sọkẹ́ dílẹ̀ bẹ́ẹ̀ ni kò ní ṣe nǹkan kan ọlọ́run lákọrin bú nìyẹn. yekuluna mala yefaluna illa alladhina amanu. ọlọ́run wá ṣàyàfi àwọn akọrin re àwọn akọrin re òun lọ́lọ́run wá fẹ́ máa dákọ̀ yìí. illa alladhina amanu. ọlọ́run láwọn akọrin re wọ́n kọ̀ọ̀kan máa pọ̀ ọlọ́run lọ́dà wọn. ilá lẹ́dí náà àmàlú. ọlọ́run ló ní káwọn máa bẹ wọ́n gbọ́ ọlọ́run gbọ́ ká máa hàn. ọlọ́run ló ní kẹ́yìn lè hàn máa rí. ọlọ́run ló lè wí bẹ́ẹ̀ máa jẹ́. ọlọ́run ló ní kọ́ lè rí bẹ́ẹ̀ máa lókìkí. ọlọ́run ló lè wí bẹ́ẹ̀ máa ga. ọlọ́run ló lè wí bẹ́ẹ̀ má ga má má lókìkí má má jẹ má. kò sẹ́nìkan tó lè rí bẹ́ẹ̀ àfọ ọlọ́run. akọrin rẹ yóò nígbàgbọ́ bẹ́ẹ̀ ọjẹ́ kírísítẹ́nì ni ọgbà ọlọ́run ní gbé ní ga. ọjẹ́ mùsùlùmí ni ọgbà ọlọ́run ní gbé ní ga. ìlàlẹ̀ bí náà máa lò. ìyẹn ni gbogbo oyin lè ṣe lónìí. gbogbo àwọn akọrin bú wọn kì í rántí ọlọ́run.
kí wọn fọrọ ọlọrun kí wọn fi bọ yín kó lè tọ yín sọnà nítorí pé màpáyé a kì í kún sáyé a kú òǹjọ kan. Ìyá dúníà ìyá dúníà ìyá dúníà akọlùmínà kọlílì wà á ṣe kó wa adálùmínà bẹlílì wà á ṣe kó wa adálùmínà bẹlílì. Ẹ máa gbẹ́ nìkan kì í kú sáyé a tún lọ bí nǹkan tẹ́mi ìbẹ́kùn ju ayé lọ. Ìyá dúníà akọlù mìnàlì kọlílì. Akọrin rẹ ní ní ó yá ẹjúwe ọlọ́run fún mi. Bí gbogbo ẹ̀yin akọrin rẹ tò níbẹ̀ẹ́ ti pawọ́pọ̀ ẹ ṣe tayé nìkan ẹ wá ní kí wọ́n dákun ọlọ́run fún yín níbi ìta lọ tá à ní dé mọ́. Àyọkúnmọ́ lọ. Níbi tí wọ́n pẹ̀ ní kọ̀ọ̀kan ní pánsámá. Kùlíkínà kùlíkínà lílẹ̀ háyà tí wọ́n lè lè máma ti. Wà mí ní aṣẹ́ ilé kúlù lè hà ní sáàtì. Bàbá. Wà máa ń yún ládì yẹn ń ṣí wà yẹ̀mú ti kà lám yẹ̀mú ra kàyálù hún fílíkà iná tì. Bàbá. Àlẹ́sà làákù ánàlẹ̀ àyíṣà fani wà ánàlẹ̀ háyà dáyà túlì màmá tu wà ánàlẹ̀ háyà àmẹ́wà láì láò alìmọ̀lì ànámú. Bàbá. Lè má húlì kú là máa jẹ̀wú wà á mú màmá tún dùn máa kọ́bùrún. Dùnmọ̀ aṣọ́run wà táwùbí òun wọ́n á wà lóun ìdámú wọ́n nánú ìdáhùn mẹ́rinà áwùlù yìí nà káàlìlì káfí àìkọ́ dúníàmú káàlìlì káfí àìkọ́ ọ̀dọ́rùn níyàmú káàlìlì káfí àìkọ́ dúníàmú káàlìlì káfí àìkọ́ dúníàmú. Ẹ̀yin akọrin rẹ̀ wá ní kárẹ́tì káfọ́ ọlọ́run káfíìnà yín létí bàbá lọ́ba bá bọ̀ wọ́n padà pa wá ní pánsá sínú sàárè. Kùlíkínà kùlíkínà. Gbogbo lílọ tí bọ̀ tí gbogbo ẹ̀ ń ṣe yùn yín wọ́n wà gbẹ́ ní kọ̀ọ̀kan wá sínú sàárè. Lílé àyà tí wà lílé màmá ti. Barista dà ti ń jẹ́ ọba gbogbo akọrin. Kùlíkínà lílé àyà tí wà lílé màmá ti. Ọtọ́ gbogbo London ọtọ́ gbogbo ayé ilẹ̀ pánsá là padà sọ sí. Kùlíkínà kùlíkínà. Kùlíkínà lílẹ̀ háyà tí wà lílé màmá ti. Àyìnlá ọmọ wúrà ń bọ̀ lọ́wà. Kùlíkínà lílẹ̀ háyà tí wà lílé màmá ti. Yusuf Ọlátúnjì ń bọ̀ lọ́wà. Kùlíkínà kùlíkínà. Sẹ́bà ti ń ṣe yùrùyùrù láyé sẹ́bẹ̀ ni wọ́n ń ṣe nínú sàárè ìtajù wọ́n sí. Kùlíkínà lílẹ̀ háyà tí wà lílé màmá ti. Ṣé wọ́n ń pẹ́ yí ká àwọn àbí wọ́n ju wọ́n lẹ̀ láwọn nìkan ṣoṣo ni. Wà mí ní àṣẹ yìí ní kúlù lè hà ní sáàtì. Wà mí ní àṣẹ yìí ní kúlù lè hà ní sáàtì. Ìwà ni ká fọ̀rọ̀ ọlọ́run ká fi bọ́ yín. Àyọkúnmọ́ lọ. Kẹ́ ẹ máa pọ́lọ́run ló ní kẹ́ ẹ máa bẹ ọlọ́run lọ́yẹ àyín sóyè. Ẹ̀yin wá múnú ń takọrin re ìròyìn mẹ́rin tọ́lọ́run fi ròyìn akọrin re. Ìlàlẹ̀ dínà àmàlú. Ẹgbẹ́ ọlọ́run gbọ́lẹ̀ ni a fi ṣe ọ̀rọ̀ ọlọ́run lẹ́fi ní kàṣẹ wá sí fún yín. Ìlàlẹ̀ dínà àmàlú. Àkọ́kọ́ nù tẹ́rì qualification tẹ́rì lọ́dọ̀ akọrin re òun ni ọgbọ́ ọlọ́run ọba gbọ́. Wà mí ló sọlẹ̀ ha. Gbogbo akọrin re yóò máa wúwa re. Wà mí ló sọlẹ̀ ha. Gbogbo akọrin re tọ́lọ́mbákẹ́ tó lówó lọ́wọ́ yóò bójú wẹ̀yìn yóò máa rántí àwọn tí ò ní yóò máa fi sàánú wa. Wà mí ló sọlẹ̀ ha. Akọrin re kò ní fasájú rẹ̀ pààyàn lẹ́kún. Wà mí ló sọlẹ̀ ha. Akọrin re kò ní fi gbogbo tó ní kò ní fi pọ́nmọ lẹ́yìn lẹ́kún. Wà mí ló sọlẹ̀ ha. Gbogbo ẹni tí wọ́n bá gbé lákọrin re tó fẹ́ wọnú sọ̀rọ̀sọ̀rọ̀ re. Wà mí ló sọlẹ̀ àti ìlàlẹ̀ dínà àmọ́nú. Wà mí ló sọlẹ̀ àti. Ọjẹ́ kìrìsẹ́nì ni ọjẹ́ mùsùlùmí ni. Ọba kírun jáwọ́ lọ bá ọba níwá re ọlọ́run ò ní gbẹ̀sìn rẹ. Wà dákàrú là kẹfí wà. Gbogbo akọrin re yóò máa rántí àti bọ̀ tán. Wà dákàrú là kẹfí wà. Yóò máa rántí ọlọ́run pé
mọ̀láàrọ̀. Wà dákàrú ńlá kẹfìrà. Aláàní káàárọ̀ kọ́ máa yẹ mí kí gbogbo èèyàn kún ọmọ àgbókọ̀ mi. Bó o lọ̀sán ti rí. Wà dákàrú ńlá kẹfìrà. Akọrin rẹ ni ó máa bẹ̀rù Ọlọ́run pé bó o ní ti kúnlẹ̀ lọ́sàn-án. Wà dákàrú ńlá kẹfìrà. Mọ bá wá kúnlẹ̀ lọ́sàn bó o ló ti kúnlẹ̀ lálẹ́. Wà dákàrú ńlá kẹfìrà. Gbogbo ẹyin tẹ ń bẹ níbi ẹbẹ̀rù Ọlọ́run. Ìlàlẹ́bí ìlà àmọ́nú. Ìwárẹ tẹ́ ní lẹ́bí ní káwá bá ń sọ̀rọ̀ Ọlọ́run. Ìlàlẹ́bí ìlà àmọ́nú. Ẹ wá gbọ́lọ́hún gbọ́, ìgbọ́lọ́hún gbọ́ náà Ọlọ́run ní mú kúrò lára ẹnì kọ̀ọ̀kan yín. Àmì. Ẹni ọba sàmì dáadáa, làdúrà rẹ̀ ọ gbà dáadáa. Àmì nà yà Ọlá. Ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀ mi. Orin tá à ń kọ láyé sáwàlà kọ́kọ́ bẹ̀rẹ̀ Nàìjíríà. Àbí wọ́n ń kọ́ lẹ̀ Lárúbáwá. Mo wá fẹ́ jẹ́ kí gbogbo ọwọ́ máa pe bẹ́ẹ̀ ni. Ayọ̀kúnmọ́lọ́. Ẹ̀yin làmúlùdùn lọ́lọ́run fi fún yín lọ́gbọ̀n ọ̀rọ̀ nínú Àlùkùránì. Ayọ̀kúnmọ́lọ́. Bẹ́ẹ̀ yẹn bá kọjá ala rẹ̀, ẹ̀yin lẹ́ forin sẹ lẹ́yìn. Ayakomolo. Bẹ́ẹ̀ bá ń hùwà rẹ̀, ẹ̀yin lẹ́ forin gbé sókè. Ayakomolo. Ó ṣẹlẹ̀ láyé ẹja ìlí kánábì wa Muhammad tó dé. Sallallahu alayhi wa sallam. Wọ́n ń pe kọrin kọrin kani muru kése. Ọkùnrin ni Ọlọ́run dá ayàtọ̀ nínú gbogbo òran ọkùnrin. Ẹ dákun torí Ọlọ́run ọba gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe nǹkan mí. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe nǹkan mí. Lẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run tá ń sọ. Lẹ́yìn Àlùkùránì tí ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Ẹ dákun ẹbẹ̀rù Ọlọ́run. Wọ́n tó bá fẹ́ sọ̀rọ̀ pé tó fẹ́ kọ́ ló ń gbọ̀rọ̀ lẹ́nu rẹ kó dákẹ́. Ìlàlẹ́bí ìlà àmàlú. Nínú àwọn akọrin kọrin ni múrù kése. Ọlọ́run wá dá yàtọ̀ nínú ọkùnrin. Fẹ́ràn obìnrin púpọ̀ ní múrù kése. Kódà bọ́bá kọsẹ̀. Kàkàkẹ́jẹ́ ọjáde ń bẹ̀, nǹkan ọmọkùnrin ní ọjáde ń bẹ̀. Allahu akbar. Ẹ sì bẹ́ títọ́ fi fọ́lọ́run mọ́. Allahu akbar kabiira. Àmà wa kọ̀kọ́ púpọ̀ púpọ̀ kò bójú wẹ̀yìn. Bẹ́yìn ti ń bójú wẹ̀yìn. Àmọ́ bínú èèyàn bá ń bàjẹ́. Tọ́ba fẹ́ da lárayá. Ẹ kún mọ́ lọ. Ọmọ ọ̀rọ̀ tí ó sọ. Tí ó fi dán tọ̀hún lárayá. A máa ń pè kì í fá Nábùkì. Mindikira àbí ìwà máa ń zìlì. Mindikira àbí ìwà máa ń zìlì. Bisikiti liwa bẹ́ẹ̀ náà dàgúlì fa àwòmádì. Bisikiti liwa bẹ́ẹ̀ náà dàgúlì fa àwòmádì. Tọ́ba wa bá a lọ títí tọ́ba fẹ́ pààyàn lẹ́rìn. Yóò wá yà sọ́dọ̀ obìnrin. Jẹ́ka bó ti já sí pé aláwọ̀ akọrin. Ó yẹ pé bínú rẹ bá ń bàjẹ́. Kò sẹ́ni tínú èèyàn fi dùn láyé àfobìnrin. Àmọ́ fi bẹ̀rù Ọlọ́run sí. Bàbá wo bẹ́sẹ̀ rẹ nísìn. Bínú rẹ bá ń bàjẹ́ lọ́wọ́. Ọmọ àwọn orin kan tí ó máa sọ. Bí ẹni pé obìnrin fọwọ́ lé ọlámùjẹ ni. Ara rẹ̀ ọmọ wa ṣe jìn nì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 . Ẹ sì gbé títọ́ bí fọ́lọ́ mọ́. Allahu akbar. Gẹ́gẹ́ bí pàṣúmà. Ọmọ rú àwọn èdè tí ó máa pè. Bọ́n bá ń banú jẹ́. Ó rò pọ̀ wà lérí obìnrin ni. Mo bá wá jẹ́ orin kan wá gbádùn. Tátátá ni mo bí a wà mọ́. Ẹ lọ̀dọ̀ á jìwà sí wa yìnyín. Ẹ sì gbé títọ́ bí fọ́lọ́ mọ́. Allahu akbar. Ọmọ èdè tí ó fọ̀. Ọmọ ohun tí ó fọ̀ tínú rẹ̀ ó dùn nísìn. Bọ́ba wa já síbi pé ká ṣe fáàrí. Ká kíyàn ń lọ. Àyàgúnmọ́ lọ. Káfọ̀ ebú sọ déédéé bó o ti mọ. Pé báyìí ló ti mọ tó sì ní rẹ́sì fọ̀ nísìn. Ẹ lọ̀dọ̀ bàbá ń kébé. Àyàgúnmọ́ lọ. Ẹ sì gbé títọ́ bí fọ́lọ́ mọ́. Allahu akbar. Bàbá ń kwara lọ́hùn-ún. Yóò kí pọ̀ rí fún ọ báyìí. O ní máa tó wì mọ́. Gbogbo ẹ̀ bẹ́ẹ̀ orin ni. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn akọrin bẹ́ẹ̀ ni wọ́n ti rí. Àmọ́ nǹkan kan bẹ́ẹ̀ láàrin wọn tó kọ wọn ò fi parẹ́.
Owo ni mo fe fi ba gbogbo akorin soro. E fe ran ara yin. Ayakumullah. E le so kan. Funfun kan oni ki funfun kan ma funfun. Ayakumullah. Eni tin ba nlo gba lowo. Maro aburu si maro bi o ti lo le. Awon meji. Ninu awon ore nbi to ni dade. Ene kan ri se. Ene kan ri se. Allahu akbar. E da kun ba n gbe ti to bi fun Olorun. Allahu akbar. Wa wa do wo po. Wa wa travel. Baba da mi lo. Kana li adi. Ashwarau aduwa fa baina ma wa zairun za ta yawmin fi bad turki idha huwa bi aduwi anna aduwahu qatalahu gbogbo akori to ba se jamba to ba fi pa orin akori egbe iru ku to fi pa akori egbe ni won fi pa ohun na Allahu akbar Allahu akbar kabira wa ata wa wa pa owo wa kowo jo eyi to wa lagbara wa ko ju se iti o lagbara oni wo ke ko wo le Allahu akbar owo iti po koja kemi pelu re ka jojo pin Allahu akbar akori eni wo biya akori en loju kokoro akori eni kani mani ayakumullah ba ba ngba yi iru yi to ngba gba lero fe lomi Ayakumullah. Ma bada mi lohun. Wa qala lahu ya haza ana alamu annani man yataqa di adurati. La ilaha illa Allah. Wa la akin salijuka Allah idha anta qatartani an tamdi ila dari. Eyo legun. Tokoju seni keji re ti o lagbara. Oni oya soro gbeyin. Allahu akbar. Opo. Se ba o ma control million yin ki won na ma control million na. Allahu akbar. Ogba pe ateni tin control million gbogbo wa ni le o pada gbe mi. Allahu akbar. Awa ko ma ye. Ama ko to pa wa ni ko soro. Oro to wa so emi to rin wulo de laye. Wa kifu bil babi wa qulni ala ayuwa libintani la baakunwa edakun wa si mi ni fun gbogbo pede pede pele pele baba lagbara lo ni edakun se pele pele o ala ayuwa libintani nitori penu re dun so enu re ma fenu daran eyin lohun to ba ti bo le ko se ko mo ala aywa albintani inna baakum eyi tun wa fe pa oro gbeyin to wa so oloro ti mo fe so na ni bo ba ti dodo awon oma mi sanna si won ko wi gbolohun na eno ba fe gbogbolohun na ko dakun ko ba gbe ti dohun Allahu akbar Allahu akbar kabira kilo wi ala ayu albintani inna baakum ole yo ma mi mejeji ti mo bi laye baba yin o abada Allahu akbar jama eda ku ba gbe ti to bi fun Olorun Allahu akbar woni boro ba sonu ori la fi wa oni tohun fe je ko mu de lenu falamma samata qawla rajuli ala ayuwa bintani inna baakuma la ila aba pa o mara keji re o gbe gbogbo owo o gbe ilole o le toju owo sile inu re nu po ohun ti jogun owo Allahu akbar awa mu gbolohun ni olodo ma awon ma mejeji sama'an wa ta'atan thumma innahu qatalahu falamma faraga min qatlihi ata ila darihi wa waqafa bil babi wa qala ala ayyuha al bintani inna baakuma enona awa pe o ma mejeji to re re bi oni baba yin o sare adududu
Olorun ni tolojo lo de. Allahu akbar. Abadunu fa won ma. Ala ayu albintani. Olorun ti gbolohun kan o fi ran mi siyin. Awon ma mejeji ja korin. Won ba jade, won ni kini gbolohun na. Ala ayu albintani inna baqama. Ni ba wa so fa won ma mejeji. Oni baba ile yo ma mejeji ti mo bi laye e ri baba yin. Allahu akbar. Baba dake. Ayakumullah. Lawa ma mejeji tun wa ja korin. Ajabata bi fami wahidin. Lawa ma mejeji ba da lohun lekan na. Woni tokunu orin ti baba awon ko tan. Ohun lawa fe fi kun yi. Kotilo. Awon amateri won pe ti won korin pelu eri pipe won ni ti baba won so nto kunu orin ti baba won so ni pe katilu katilu ruza won pa baba won ni katilu ruza kokuku are kokuku olohun won pa ni katilu ruza bi fari min man yataakuma katilu ruza bi fari min man yataakuma la bari wa bayin egbe san lara re Allahu akbar eni olorun be lara re dakun ba gbe to bi folorun Allahu akbar illal ladina amanu lawo ma mejeji ba mu lo le adajo adajo ba ni be ni Allah Ẹni fi ara yin. Gbogbo awon ti won fe yan. Ni gbogbo awa ta wa na wa yan yin kadide nle folohun kadide nle laarin seju ka folohun olohun la fe pe eno ba ma pe ohun ni tohun le gba lodo olohun kodide eni ti o ba ni to le gba lodo olohun kojoko olohun kan soso na la wa wi gbogbo yin wa tewo yin be ti fe bere igbese tutun re yi a fi alamarin ile olorun lowo ayakumullah eni suburanu amin e dakun e je kamina opo amin ya allah alamu annahu la ilaha illa allah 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 e wa te wa imejeji bayi o imejeji Fatia meji pere lawi eni to ba lowo ni ko te eni ti o ba lowo ti e ko kako ore aye ati talkiyama nu Fatia lowa ore aye ati talkiyama nu Fatia lowa Olorun o je keni kokan wa kakorin lalaye Olorun je keni kokan wa kakorin lalaye gbogbo awa soro soro a ni soro so laye gbogbo awa soro soro a ni soro so eni ti ami re ba gu keju na laduare o tete gba eni ti ami re ba gu keju laduare o gogo gba amin fa
fatiha alubarika alhamdulillah rabbil alamin arrahman arrahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqima siratal ladhina an'amta alayhim غير المغلوب عليهم ولا الضالين آمين فاتحة البركة الحمد لله رب الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغلوب ولا الضالين آمين غفرنا يا دياري غفرنا يا دياري alaji wa abdul karim e ba wa na kan isi woni gan na kan isi woni ko suma ju yayi alaji wa abdul karim e osoba eno ba maina tena ayo kana ni kase eni to ba maina tena ayo kana ni kase ko koju sa baba ko ma wo wa pelu erin ni ma wo baba pelu erin ni ka wi bismillah irrahman irrahim amin atainaka alkawthar صلي لربك ونهار إن شانك هو الأبتر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم يا إلهي فاعف عني بوغوين دابا ما كوي ادو ادو سي يدو ماو لا تري غفنا كوما فوا سوا ادو امي يا إلهي فاعف عني